pé ibi tí ẹ wà ní Sunday Igboho wà nígbà tẹ́ jọ sí ọ̀kadà. tó sú ọ gidi. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé kì í ṣe sí ọ̀kadà ní ṣe Sunday Igboho. sí ọ̀kadà ni o. kò sí ọ̀kadà mẹkáníìkì ó ń tún ṣe engineer gidi ni. ẹ mọ Sunday Igboho dáadáa. dájúdájú tó pọ̀ ṣíṣe. mo ní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho tí gbogbo èèyàn mọ̀ sí májàsọ́lá nígbà míì ẹ̀rín á sì pa mí torí ọ̀pọ̀lọpọ̀ kàn ń sọ nǹkan tí ojú wọn ò rí ni nípa olóyè Sunday Igboho. ènìyàn jẹ́jẹ́ ni Sunday Igboho jẹ́ torí ìlú Modakeke níbẹ̀ ló gbé dàgbà. ẹ mọ̀ Sunday Igboho ti wọ ìlú Modakeke ó ti lé ní 30 years tó ti wọ̀lú. ok kókó ẹ káàárọ̀ o. ta ni ẹ káàárọ̀ o. ẹ dákun ẹ jáde sí wa ẹ má bínú pé ẹ jọ bàbá ńkọ́. àwọn ò sí nílé lóko. ó ti tó gbà wọn náà ti lọ sóko. ó ti ṣe díẹ̀ o. ok but ṣé bọ̀dá Wáídì wà láràndì. ọ̀gá tó kọ́ṣẹ́ mẹ́kò lọ́wọ́ rẹ̀ ó sì wà nílùú Modakeke. ṣé ẹ̀yin níyàwó wọn. iṣẹ́ mẹkáníìkì ọ̀kadà ni Sunday májàsọ́lá ló yàn láàyò ó sì mọ iṣẹ́ yẹn gan dáadáa. iṣẹ́ mẹkáníìkì níṣẹ́ tó yàn láàyò ó sì ń ṣe mẹkáníìkì rẹ̀ ní cooperative. ọ̀rẹ́ bàbá Sunday Igboho ni bàbá tá à ń béèrè ṣùgbọ́n bá ṣe ń dá wa lóhùn ọ̀tọ̀ ni bàbá tí àwọn ń sọ. bàbá tó jẹ́ ọ̀rẹ́ bàbá Sunday Igboho ti jáde láyé ṣùgbọ́n ilé tó gbé dàgbà rèé ibẹ̀ sì ni ọ̀rẹ́ rẹ̀ yàrá kan náà lòun àti ọ̀rẹ́ rẹ̀ jọ gbé tí wọ́n mọ̀ sí Wáídì ibẹ̀ la wà yìí. àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ṣe kékeré wọ́n pọ̀ dáadáa nílùú Modakeke. ènìyàn jẹ́jẹ́ ni torí iṣẹ́ mẹ́kò tó jẹ́ mẹkáníìkì ọ̀kadà ní Sunday Igboho ló máa ń ṣe tó sì yàn láàyò tó sì jẹ́ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí nílùú abínibí wa. Sunday Adéyẹmọ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Sunday Igboho májàsọ́lá díẹ̀ rèé nínú àwọn ìtàn rẹ̀ nígbà tó wà ní ìlú Modakeke. iṣẹ́ ọ̀kadà mẹkáníìkì ọ̀kadà ló yàn láàyò ọ̀kan rèé láwọra àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ mẹ́kò láyé. pé wọn kúrò ń bàdàn àjọ máa ń sọ̀rọ̀ àjọ máa ń ṣe gbogbo ẹ̀. irú èèyàn wo lẹ mọ̀ sí aláàánú èèyàn ni. aláàánú èèyàn ni o. Sunday Igboho tẹ̀lé dáàdi yín wá láti Igboho ni. bẹ́ẹ̀ ni. kí ni dáàdi yín lọ́mọ ṣe ń gbòó ń gbà yẹn. wọn àti dáàdi Sunday Igboho àti dáàdi tèmi wọn jọ wà ní àgbàjọ náà méjèèjì so wọn jọ máa ń lọ wọn jọ máa ń bọ̀ ibẹ̀ náà tó láti fi Sunday Igboho wọn fi lé fún dáàdi tàwa. iṣẹ́ wo ni dáàdi tẹ̀yìn ń ṣe láti ilẹ̀. iṣẹ́ àgbẹ̀ ni dáàdi tèmi ń ṣe wọ́n dẹ̀ tún ra kòkó. iṣẹ́ bàbá Sunday ńkọ́. bàbá Sunday àwọn ìṣègùn ni. oníṣègùn bàbá oníṣègùn bàbá tó gbà para. ìgbà tí Sunday Igboho wá sí ìlú Modakeke tán mọdé ìlú Modakeke yóò ti tó bí ọdún mélòó báyìí. Sunday Igboho ó yẹ tó 30 years ago tó ti wà tó tà mọ́ ọ̀sán mi tí ìwé mi tí màrí ń bá yẹn. Sunday Igboho èèyàn dáadáa ni kì í ṣe èèyàn burúkú sẹ́mi àjọ wà ní Modakeke ni láti kékeré láti jọ wà níbo sàlájọ́ máa ń gbé àjọ máa ń jẹ àjọ máa ń mu ni. nígbà tí gbogbo èyí gan tí mo lọ Ìbàdàn tí mo pàdé ẹ̀ ní Ògùnpa lónìí Dayọ̀ ọ̀rẹ́ mi náà sì ní Sunday bó ni akújọ́ mẹ́ta ó ní mo ní kí lè wá ṣe mo ní kò sí kankan mọ́ mo wá Ìbàdàn ó sì kọ́ bà kó fún mi 10,000 naira mo sì fi ń ta ráìsì mo fi ń tẹ̀ wà títí tí mo fi wá dúró dé ìní ìsìn ó ti mi kú Ìbàdàn kò ṣe burúkú sẹ́mi kò ṣe dáradára nínú ìlú Modakeke àjọ mọ́ rìn ni kò sí wàhálà kan lọ́ba mi ó ṣàánú gbogbo. Siliki ronaldo wọ ni ó tún lọ sí nọ́ọ̀bù àjọ dáńdé náà lọ sí báyà bàdà àbí gbogbo gbà yẹn torí gbogbo àbúrò mi gan wọn ló ṣe kí ni ló kó mọ́ra sẹ́yìn gbogbo kì í so jàgídíjàgan èèyàn kan rárá so nígbà tó di ìgbà ogun gan 97 tí mo wí Sunday Igboho ọmọ òpè tó bá súnmọ́ ní bó mo ṣe mọ Sunday Igboho mo ní àjọ sí kékeré ni tó Sunday Igboho ọdẹ nice kí Igboho tó gbogbo àbúrò mi gan ọjọ́ kúra wọn mọ́ra ni táìmù báyìí adé wà ní ilé ọ̀dọ́ ńbẹ àkekè kan náà ó sì mú àkekè ọdẹ mú àkekè tú ni o ọdẹ sọ àkekè ju òyìnbó ẹ̀dẹ́nu ọdẹ ń jẹ́ agbọ́dẹ wò pé kí ni bọ̀bọ̀ yìí kí ló mí o àjọ lọ́mọ yìí o àtìgbà náà kì í mọ̀ tí ń ṣe kí ni mo ti ń jí Sunday Igboho ọ̀nà àti gidi ọmọlúàbí so kọ̀ọ̀nísà Sunday Igboho wà ní ọjọ́ tí lónìí lágbá ọlọ́ọ̀tún sílẹ̀ lágbá ọlọ́tún láì 30 years àìsàn Sunday Igboho àjọ àwọn Modakeke ni n bí sọ́ọ̀bù tó wáyé gangan ibẹ̀ láti jọ ń ṣe iṣẹ́ mẹ́káìkì máa sí ẹ̀ ní Sunday Igboho. ẹ dẹ̀ ṣúọ̀. tó bá ti gbọ́ Wáídì lórúkọ tèmi ẹ̀gbọ́n Wàsíù ẹ̀gbọ́n Láìsí tó Wáídì lórúkọ tèmi Sunday Igboho ọmọ ẹ̀ ń bàjẹ́ Sunday kì í sì ìfọ́jú commonize anybody. ìyá kan lájọ sùn kò tá ń gbà tí bá ń lọ sí dáàdì máa jọ ń sábà aṣọ mi ni wọ́n wọ̀ ìdúná sì máa ń wọ aṣọ rẹ̀
so Sunday kì í ṣe ìsoníjàgídíjàgé pàápàá kó sì fún tí ń dáadáa láti àdúrà yìí sì ni pé kọ́lọ́run bá wa tú sílẹ̀ lágbára Ọlọ́run bí mo ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run dẹ orí tú sílẹ̀ láti Ọlọ́run bá ń tú sílẹ̀. nígbà mo kúrò ní Modakeke èmi tí ẹ̀ ń wá ibi tí wọ́n ti máa tajà ní Ìbàdàn Lógùnpa mo bá Lógùnpa láàrin ibi tí wọ́n ti ń ta páàtì mo bá ní mo fẹ́ máa ta nǹkan níbí ìnáwó bá ní ọmọ bo ní mú mo ní Modakeke mo sọ ní mẹ́rin ní Dayọ̀ mo ní Sunday mo láà fúnjọ́ mẹ́ta mo níbi mo mọ̀ wá ibi tí ti máa ta aláìsí ni ọba sì ní kí n dúró ní ibi ẹjọ́ kó máa tajà wá mo sì ń gbé wá ń gbọ́ òdìjọ́ kan kò sówó lọ́wọ́ mi ó sì kọ́ bá kò fún mi 10,000 naira mo sì ń tajà mbẹ́ títí tí mo fi kó Ìbàdàn máa ń kó Ìbàdàn gan kódà ọmọ pera tí ó kì mí owó ń lé owó gbogbo ẹ̀ o gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ àwọn ẹ̀gbọ́n mi Sunday gbogbo wọn ni máa ń béèrè lọ́wọ́ mi kí. so Sunday Igboho àti dáàdi rẹ̀ àti dáàdi tiwa nǹkan kan náà jọ ni wọ́n ọ̀rẹ́ jọ ni wọ́n so àwọn iná wa lọ́tẹ̀lẹ̀ Sunday lọ́tẹ̀lẹ̀ dáàdi tèmi láti bò wá sí ibi ọ̀dà ìtawà ìgbà yẹn là ń gbé dáàdi wa ń gbà yẹn.